أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين. إن كان في الناس سباقون بعدهم فكل سبق لأدنى سبقهم تبعوا عفة ذكرت في الوحي عفتهم لا يطمعون ولا يزري بهم طمع قوم إذا حاربوا ضروا عدوهم وإن حاولوا النفع في أشياعهم نفعوا لا يفخرون إذا نالوا عدوهم وإن أصيبوا فلا خور ولا جزع أولئك الذين هدى الله فبهداه مقتده. àwọn sàhábà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àwọn ni ẹni tọ́lọ́run ti fi mọ̀nà tó já sí pé àfi ká wá ìmọ̀nà látara ìmọ̀ àkọ́ṣe wọn. aṣáírù Hassan ibn Thabit tí ó jẹ́ ṣáírù Rasul tó jẹ́ nǹkan náà àwọn sàhábà Ànábì Muhammad òun ló ròyìn wọn wípé in kana fin nasi sabbaquna ba'dahum tó bá já sí pé àwọn ẹnìkan wà tó tún já sí pé a lè kà kún ẹni wájú lẹ́yìn àwọn sàhábà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a já sí pé tó bá tún gbà wájú jù lẹ́yìn àwọn sàhábà Ànábì Muhammad fẹ́ni tí ó láàsì nínú àwọn sàhábà Ànábì Muhammad ẹ̀yìn rẹ̀ ló wà ẹ̀yìn ẹni tó gbẹ̀yìn nínú àwọn sàhábà Ànábì Muhammad òun lẹ́yìn náà wà àìfàtún wọ́n kóraró níbi gbogbo nǹkan ni wọ́n ráyé sá bíbọ́ ṣe ráyé sá òun náà ni ó já sí wípé bẹ́ẹ̀ náà lè ṣe súnmọ́ Ọlọ́run ọba tó wọ́n ń tọrọ kódà Ọlọ́run júwe fà wọn ìkóraró wọn ojú ẹnu Kùránì ó ní la yasaluna nasa ilhafa yahsabuhumul jahilu aghniya min at-ta'affuf ẹni tí ó bá mọ̀ wọn ti tẹ́lẹ̀ a sọ yìí pé arúbí polówó ni wọ́n níbi ìráyé wọn sá wọn lójú kòkòrò débi pé ojú kòkòrò wà sí wọn di ẹni ilẹ̀ qawmun ìjọ kan náà àwọn Ànábì Muhammad sàbí Ànábì Muhammad tó yá sí pé tí wọ́n bá bá ọ̀tá wọn jagun ọ̀tá wọn mọ̀ wípé èèyàn bá wọn jagun tí wọ́n bá tó wá fẹ́ wúlò fún àwọn ọmọlẹ́yìn wọn pátápátá ni wọ́n fi ń wúlò fún wọn tó bá tó wá bọ̀tá jagun tó bá jìjà ọ̀tá wọn ń fọ̀tá ṣe ẹ̀yẹ tọ́lọ́ bá ní kí ó já sí wípé àwọn náà ni ọjà jẹ kò rẹ̀wọ̀n ulaika alladhina hada Allah Ọlọ́run ló ti fi wọ́n mọ̀nà fabihudahu muqtadi ẹ̀yin èèyàn mi from their guidance let us take an example ẹ jáwọ́ wọn kọ́ṣe láti jọ táwọn ẹ ti bẹ̀rẹ̀ òun láti ń mú ọ̀kan òjọ̀ kan wá fún wa nínú àwọn sàhábà Ànábì Muhammad fún ẹni tó bá wá jókòó tó bá wá dá ìjẹ́sí àwọn díẹ̀díẹ̀ tá à ń sọ pa ẹnìkankan nínú àwọn sàhábà Ànábì Muhammad yìí yóò rí wípé indeed àpèjúwe dáadáa ni wọ́n tó jẹ́ sí kí tó yẹ kéèyàn ṣe kíni kéèyàn emulate kéèyàn kọ́ṣe ṣé ti kálífẹ̀ Muhammad tó jẹ́ aṣáájú wa ni tẹ bá ń wá àpèjúwe pé bóò la ṣe gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Ànábì Muhammad ẹ lọ wá jáde láàrin àwọn sàhábà ṣìbánu bí ló sọ wípé la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min malihi wa waladihi wa nafsihi allati bayna janbayhi ẹnì kankan yóò ní nígbàgbọ́ tó fi máa já sí pé mi Muhammad yóò nífẹ̀ẹ́ sí ju ọmọ rẹ̀ lọ ju owó rẹ̀ lọ ju ẹ̀mí ara rẹ̀ gangan lọ àwọn sàhábà yìí wọ́n máa júwe bẹ́ẹ̀ ẹ lọ wo náà wọn tó ká sọ ẹ rí àpèjúwe ìfẹ́ ànábì lára wọn ṣé ẹni tí ànábì sọ fún pé béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ mi tó já sí pé nǹkan tó wọn béèrè pẹ̀lú pé ó ta òṣì number 1 ni aṣọ òpó méjì lọ́rùn rẹ̀ kò rówó jẹun ṣùgbọ́n gbà tí ó béèrè lọ́wọ́ ànábì gbọ́ nǹkan tó béèrè ni ó ní ìjà ní rafiqaka fil janna bá mi bí Ọlọ́run tí Ọlọ́run ṣe kíni kọ́lọ́run fi mí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ ìjọba àmọ́ subhanallah àwọn sàhábà Ànábì Muhammad yìí èyí tó bá tún wá lówó nú wọn kí ló ń fowó ẹ̀ ṣe ṣé gbogbo nǹkan tó ń fowó ẹ̀ ṣe ni ká tún wí ni
ṣèbí inú wọn náà láti dárúkọ fúnra wa tó já sí pé gbogbo nǹkan tó ní jọ́tà náà bí ní kí wọ́n lọ wá kọ́ wá dá sí ọ̀rọ̀ ogun pàfẹ́ lọ sójú ogun gbogbo tó ní ló kó wá. ìkan náà sọ báwọn sọ fún ànábì pé lágbájá yìí kò fi kankan lẹ̀ fún ara ilé rẹ o. ànábì pé lágbájá kí ló fi lẹ̀ fún ara ilé rẹ. ó ní mo fi nǹkan tí àdéhùn Ọlọ́run lẹ̀ fún wọn àtàdéhùn òjíṣẹ́ rẹ̀ kí àdéhùn Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ó lóun fọ́nà àtànábì lẹ̀ fún wọn pé tọ́lọ́run àtànábì bá ti wà ń bẹ̀ ọkàn òun balẹ̀. ṣé yẹn la fẹ́ júwèé nínú àwọn sàhábà nígbà Muhammad? àbí ká dé ojú ogun ká fi gbogbo ẹ̀mí já ogun sójú ọ̀nà Ọlọ́run bá yí pé àní orúkọ kalimatullahi satakunu al-ulya orúkọ Ọlọ́run bá ló gbọdọ̀ wà lókè tó já sí pé wọ́n máa lọ sójú ogun pẹ̀lú àníyàn yí pé Ọlọ́run mo dákun fún mi ní kú ṣẹ̀yídí fún mi kú. ṣé yẹn ní ká júwèé ni? àbí al-ikhlasu fil amal bí wọ́n ṣe ní loyalty wọn ìṣe mímọ́ wọn àníyàn wọn tó dá níbi iṣẹ́ tí wọ́n ṣe tó dá sí pé wọ́n lẹ́yìn àṣìṣe wọn ẹsẹ̀kẹsẹ̀ òun náà ni wọ́n ṣe kí ni wọ́n túbà. ìkan tá a fẹ́ kọ́ náà nìyẹn wípé wọ́n ti ṣàṣìṣe wọ́n dẹ̀ túbà lára lẹ́yìn àṣìṣe wọn. ṣé èyí tí wọ́n ní kó ká lọ sójú ogun tí ò ká lọ sójú ogun látara yí pé ó pé àsìkò gbádùn lélẹ̀ ànábì dé kò purọ́ fànábì torí kò fẹ́ túbá ó sọ pé ànábì tí bá ní ṣàlàyé ọ̀rọ̀ òun rà láyé ṣe o ṣùgbọ́n mi ì nídìí ànábì sọ pé ó gbọ́dọ̀ bá anybody sọ̀rọ̀ mọ́ anybody gbọ́dọ̀ bá sọ̀rọ̀ mọ́ Ọlọ́run fún rẹ̀ ló sọ túbá rẹ̀ kalẹ̀ láti sánmọ̀ ìyẹn káàbù kúrò mọ́lẹ̀. àbí tí èyí tó já sí pé ó lọ rẹpísẹ́ǹtì ànábì kàkà kó sojúṣe ànábì lọ́dọ̀ àwọn ọ̀tá mistakenly láì mọ̀ ó ta àwọn ọ̀tá ní olóbó wípé àtẹ́ ẹ bá bọ́lẹ̀ sí àdéhùn sí ìdájọ́ Ọlọ́run ní fún ikú ni o bó ṣe ṣe rè ẹ bọ́lẹ̀ fànábì o. ẹsẹ̀kẹsẹ̀ ló mọ̀ pé òun ti ṣàṣìṣe ó dẹ̀ lọ pọ́níṣà rẹ̀ yìí sọ́nà sọ tó bá rẹ̀ kalẹ̀ ṣẹ́ni pọ́n ṣàṣìṣe ṣùgbọ́n níbi téèyàn bá ṣàṣìṣe bó lè rẹ̀ ṣe kọ́rẹ́tà ṣiṣẹ́ yẹn ṣẹ́ni pé akẹ́kọ̀ọ́ rẹ̀ lára àwọn sàhábà ní Muhammad sallallahu alayhi wa sallam tó bá wọn wáyé pé kéèyàn wá ráyé sá Allahu akbar Allahu akbar Allahu akbar. ìtàn máa ń wá àpèjúwe az-zuhd wípé kéèyàn ráyé sá àwọn sàhábà ní Muhammad sallallahu alayhi wa sallam àwọn gan lè sáǹpù wípé tá a lè wá ìmọ̀ nǹkan tó ń jẹ́ ìráyé sá sí lọ́dọ̀ kéfàlà kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ bó lọ̀gá wọn ṣe rí àfa àwọn bóòlù ṣe rí ẹni tọ́nà rán sí wọn tó já sí pé wọ́n gbà lẹ́nu ẹ̀ dàrẹ́tì ní bóòlù náà ṣe rí sayyidul awwalina wal akhirin imamul mursalin wan nabiyyin Muhammadul amin sallallahu alayhi wa sallam. ajásí pé ẹ̀kọ́ tánàbí kọ́ wọn òun ni wọ́n gbà torí pé bá nàbí gangan fúnra rẹ̀ bó ṣe rí náà nìyẹn. ulaika alladhina hadallah Ọlọ́run ló fi wọ́n mọ̀nà fabihudahum muqtadi from their guidance àtẹ̀mí àtẹ̀yìn ẹjá take example káyé wá lè dá torí pé àwọn ẹni yìí gbogbo òròyìn tó dá òun ni ànábì Muhammad gangan fúnra ẹ̀ ti fún wọn. ànábì gan sọ yí pé khairul quruni qarni sẹ́ńtírì tó dájú ìjọ tó dájú òun ni ìjọ mi yàní ìjọ sẹ́ńtírì tẹ́lẹ̀ Muhammad wà bẹ́ẹ̀ àwọn oní sẹ́ńtírì yẹn òun náà àwọn sàhábà lọ́wọ́ Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n bá ń jà wọ́n jà bí ikhlas wọ́n tún wá fẹ́ràn ara wọn wọ́n máa kú fúnra wọn kò ń ṣe fún ànábì nìkan ìfẹ́ tí wọ́n ní sànábì òun náà lọ nífẹ̀ẹ́ sí ara wọn wa haqqa lahu an yakunu khayra qarn ó tọ́ ó lè tó kí wọ́n jẹ́ sẹ́ńtúrì tó lóore jù. díẹ̀ nínú wọn ládárúkọ la fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa nínú oṣù Ramadan yìí nínú àwọn sàhábà ní Muhammad sallallahu alayhi wa sallam bóyá Ọlọ́run lè sọ yìí bóyá kan nu méjì nu mẹ́ta nu kárẹ̀ kọ̀ọ̀kan lára wọn káwa náà lè máa emulate wọn ká lè ṣe bí wọn torí pé wọ́n ní fatashabbahu in lam takunu mithlahum inna tashabbuha bir rijali falahu
ẹ kọ́ṣe wọn, ẹ ṣe bí wọn ká bá lè dàbí wọn, torí pé ká máa ṣe bí àwọn èèyàn rí èrè wà ń bẹ o. ẹ já ṣe bí wọn, àìmọ̀ bí Ọlọ́run lè ti torí pé a ṣe bí wọn kó ṣàánú wa. Imam Shafi'i ní uhibbu as-salihina wa lastu minhum asaniya an anala bihim shafa'a wa akrahu man tijaratuhu li ma'asi wa law kunna sawa'an fil bida'a. Mo fẹ́ràn àwọn ẹni rí, mo ò sínú wọn o, bóyá torí pé ìfẹ́ wọn ó lè jẹ́ kí n rí ṣìpẹ̀ pẹ̀lú wọn, bẹ́ẹ̀ ni mo kórìíra gbogbo ẹni tó já sí pé ẹrù rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, kódà tó bá já sí pé àjọ ń tajà ni. ẹ já fẹ́ràn wọn, bóyá ìfẹ́ wọn tí Ọlọ́run lè lò wọlé àfẹ́ wọn kó tún gbé wọ kó já rí àánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀. qad radiyallahu anhum, Ọlọ́run bá ti yọ́nú sí wọn, wa radu anhu, Ọlọ́run dẹ́ yọ́nú sí wọn, àwọn náà yọ́nú sọ́lọ́run pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe fún wọn. wa hadahumullah, Ọlọ́run ló fi wọ́n mọ̀nà, kọ́lọ́run fáwọn náà mọ̀nà, fabihudahu muqtadi. From their guidance, let us take an example. wa kullu amin nahnu wa antum bi alfi khair. ọdún yìí Ọlọ́run máa fi ṣàṣìṣe mọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa pẹ̀lú ògo Ọlọ́run inshallah. Àtẹ̀mí àtẹ̀yìn tó bá tún lọ́dún tó ń bọ̀ á tún mọ́ pàdé nínú irú ètò yìí tàbí ẹ̀yà irú ètò yìí tí ó bá kí n ṣètò yìí pé ulaika alladhina hadallah, àwọn tọ́lọ́run ti fi mọ̀nà nìyẹn, fabihudahum muqtadi. From their guidance, take an example. Fún àǹfààní àwa tá a ti wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ wò lórí Facebook wa Aríkéwóló TV tàbí kẹ́ subscribe sínú YouTube wa Aríkéwóló TV. Gbogbo àwọn ètò yìí ó wà ń bẹ pátápátá. ulaika alladhina hadallah fabihudahum muqtadi. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. wa kullu amin nahnu wa antum bi alfi khair. Ramadan kareem. أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا